porque é dia e ela amou aqui as de mim. A mamãe lá vi e ela amou bote bobo. Chama me pra dizer se vai aí, nunca é maluco. E aí a bate mana, o boi é curado o time. Yo, ati asana ejire mejeji won yi beka awon omo meji no yi beka ela bebi ibeji npa wa oluaye oni fuji araba bi ibeji lo yi beka ibeji na pa lafia bi ibeji na pa top bi Ajayaya, aya selfie adini ofije shalom ajayaya awon omo meji ni ki e usana pelu asana ejire omo meji poki amina obasa amina obasa O ma kwa du ro ti poki wo ma le da gbo gbagege APC e be wa Abi not tu Ache bani Ache poki asibi ti pa ti pa isorun ti amar gogo Ache isorun de pa yo la soju Eyo ti tije Okotulu Atala ba ti jemo suru gogo yin poki Wo pa o ma je odua Yala je odua ni boyin kolade emi ni baba je oluwaye odi fuji araba bi Wo boyin se abi not tu Abi na ba samo ki e abi not tu O ba sa de Eba ki beba dele Olu aye ali bebi wa su gbogbo yin poki Daddy lo ki e He bo ba re oluwa Ba re oluwa abi ke de Do pa pa mi nile Abi ke daddy lo ki e E ba mi ba ju akun ni o Oluwa joba ko yende Baba mi ajike ade ajike ade Aya mi ajike mi ela ajike ade Oni shiki shiki dadi ajike ade
only see the matu dabi agi tele olo yibo dabi agi tele ke koma buwe ebu so aji kan ke koma buwe ebu so ita soro kini e aki kemi ela aji te yawo ola aji te ola mi oko ela mi oki ela mi aya ola mi gbogbo yi mo dupe fun oluwa ye oni buji ara babi kila nse ta do du ara wa fun do kila nse le ni ara wa fun do ala ba ti je mo suru go me mo ki e owo kan la mi o ọkọ kàfíńlá mọ̀súnmọ́ lálá amẹ́ríkà mo ti dárúkọ láwùn mi mo ti dárúkọ kàfíńlá mọ̀súnmọ́ lá ọkọ àìfẹ́ ọmọba ló ń ṣe bẹ́ẹ̀ ọmọba ló lọ́yà rí kíni o. Alaka lati ibatu alaba ti jamo suru iso lo fe fe constituency e ba ju ade ba ola asoju are mu me yo wa ola asoju ade ba yo alaka ile gbogbo lè ní kí ẹ àrẹ̀mú o wọn ló ń ṣe nọ́mà àrẹ̀mú ṣe yeye ẹ̀rí bí. Ilé rí olúwa ilé rí olúwa ilé rí olúwa o ilé rí olúwa. Òkè ẹ tún fi sí bẹ́ẹ̀ bá ń pèlè rí olúwa. Ẹ máa pọ́rúkọ méjèèjì pọ̀ ìlérí olúwa nífẹ̀ẹ́ ọlọ́run ìlérí olúwa òun nífẹ̀ẹ́ ọlọ́run. Ìlérí olúwa òun nífẹ̀ẹ́ ọlọ́run. Ìbáṣe fún wa ní sọ̀lọ̀ òṣè ọlọ́run. Lọ́mọ aláṣojú àgbẹ̀ báyọ̀ òṣè ọlọ́run. Àrẹ̀mú wọn máa bọ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n máa bọ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n yàwó kọ̀rẹ́ wọ́n ń ṣorí ẹgbẹ́ lẹ́gbẹ́ àborí ìpààrọ̀. Àrẹ̀mú yọ lọ́kẹ̀ ẹ̀ ń sórí ilé ìpè lẹ́yìnpé àborí ìta ayé. Ìwọ̀n wà ẹ̀yìn ọlọ́tẹ̀. Àrẹ̀mú yọ lọ́kẹ̀ ẹ̀ ń sórí ilé ìpè lẹ́yìnpé àborí ìta ayé. Wọ́n yọ ojú tì. Dé bá ayọ̀ mi, dé bá ayọ̀ mi. Ọlọ́ṣẹ́jú mọ̀ kí ẹ. Dé bá ayọ̀. Ọkọ̀ jùmọ̀ kẹmọ́ kí ẹ o. Dé bá ayọ̀ mi. Ọkọ̀ jùmọ̀ kẹmọ́ kí ẹ. Dé bá ayọ̀ mi. Òkè ẹja bàbá ẹja. Ẹwà bàbá ẹwà. Ẹwà gọ̀yìn tọ́bi ṣúgà sí. Ṣé kí ni ẹ fún mi àdéhùn ìyọ̀ kí?
se ki ni e fun mi baba loye lo fo eja baba eja ewa baba ewa ewa boyin to fi sugar si oh ya ni e o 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 e ma to kan sun lo o eja baba eja ewa baba ewa ewa goyin to fi sugar si 24 december ere gbogbo di 24 december isole okopa ejipo gbogbo ona gbogbo aye lo gba wa ajawo estate ila samaja everybody wants sport amaja university o ma ba ile na wa o ma bi bo o se ke wa One more time. Eja baba eja, ewa baba ewa, ewa goyin to fi sugar si, broda. Wola. Arriba. Gbogbo isolo United. Ere gbogbo di 24. 24 December ni ara ba bi. Kewa ni hoti me tanide. Baba yi ti, baba yi ti de. Omo la soju mi ba yo baba yi ti de. Eyin olote, omo la soju mi ba yo baba yi ti de. Aramu, opa opa, oye oye, opa opa, oye oye, alasoju mi o, aremu mi bayo o setiri. Opa opa, oye oye, opa opa, oye oye, setiri. Alaba mo suru, hey badele, eba mi ki kabiyesi. Kabiyesi ade lojo e ba ko ma be ba dele gbogbo isolo United Front e ba ki gbogbo le patapata o be falo bi o ma ki e o mo ba ogun tulu o ku adu roti tiye o ki aku adu roti ati omori o ki aku adu roti Hey, Baba Dele. Hey, Baba Ki, Baba Wa. Leader, Papa, Papa. Chief Ola Dele. Oma Jomale. Leader, Hey, Baba Ki. Chief Dele. Ismail, Dele, Dele. Papa Wa, Leader, Hey, Ki Wa. Hey, Dele, Shiyama. Papa Wa, Leader, Papa, Papa. Hello, Luaye, Fuji, Bo, Ki, Bo, Bo. Ẹ̀bá gbàgbé ké wá ní ọ̀tí bèrè ara bá bí. Ẹ̀yọ́ mẹ́rin ìyá mi, ẹ máa má jà mọ́ ọ̀hún ẹ̀yọ́ máa dúró mi. Ẹ̀tí ẹ̀yẹ́jà Adébáyọ̀ mi ṣe bẹ́bẹ́. United Front Nisolo Ẹyọ mẹ́rin ìyá mi ẹ ò bá dájà mọ́ ẹ̀yọ́ máa dúró mi. One voice one government ẹ̀yin ti lásá ẹ̀yin ti lásá ẹ̀yin tajà o ẹ̀yin ti sọ̀lọ̀ ẹ̀yin tọkọ́ta gbogbo yín pẹ́ especially ẹ̀yin tagbọ́ ẹ̀yin àṣẹ fọ́ o ìlọ́sà pátápátá. Ẹyọ mẹ́rin ìyá mi, ẹ̀rọ abájà mọ́ ẹ̀yọ máa dúró mi. Ìbáyọ̀ ọmọ ọlọ́sọ́jú ṣe lọ́mà. Ó ṣe lọ́mà rẹpẹtẹ. Ó ṣe lọ́mà rẹpẹtẹ. Owó ti dé lọ́wọ́ yìí.
Ola soju se mama o se loma le pete o se loma le pete o mo pe mi Mr. Project Ola soju se mama o se loma le pete o se loma le pete igba ta won sepe awa nsana an tatiti bi ara Ola la soju se mama o se loma Le pete, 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 le Mo te so fun yin tele bi pe yo so bodile yo so pe igboro are bu omo la soju are bu je ko ma bu e wo le je bi pe yin la layo ta ti e ato je ko ma bu e wo le je bi pe yin la layo ta ti e ato Olorun oba lo so le Oni boni re yo ko boni re jo okutulu Olorun lo wi be e ma se fo tan se soju mi ma se bi la baba ore tan lo wa ni be yen jo ko si be ma bi tan this time ta for it iwo ni o ma ku tan Yo ma bu e won le je Igba yin la layo ta ti e ya bo Yo ma bu e won le je Igba yin la layo ta ti e ya bo Ana pa mo suru Awon to ba tete ronu pu iwada Ton ba suma wa ifa won mo ra o ka ifa won mo ra Oko nu a oko igbada Àwọn tó bá kàn tó ṣagídí délẹ̀, iṣẹ́ ni ká na wọn pàṣọ, pàṣọ kíni, iṣẹ́ dada tẹ́ ẹ bá ṣe o, ẹjọ́ máa fojú rí. Ẹ gbọ́dọ̀ bá yàn jà, ẹ gba pàṣọ kọ́ ni ká ẹ na wọn níṣẹ́ gidi, ẹ tẹ́kọ̀ máa ríṣẹ́. Káwọn tó bẹ̀ṣẹ̀ tí wá kọ́ máa ń jẹun lọ, àyìnbó ní wàásù, arábàbí. Àrẹ̀bùjá máa bu ẹ̀ wò lè jẹ, ìgbẹ́ ìlàláyọ̀ ńlá ò ti ẹ̀ yàtọ̀. Ogun ti ìlú ló ní kí ẹ o ọmọ láṣojú. Alàgbà gọ́ọ̀mẹ̀ntì ìjọba gbọ́dọ̀, òun ló ní máa kí ẹ ọmọ láṣojú. Ẹyọ bá yin débi mú sí ìlú ayé dàgbé. Ọmọ Fáromi ni máa kí ẹ o ọmọ láṣojú. Ọmọ Rájí ni kí ẹ ọmọ láṣojú. Yọlá Màṣá ó ní máa kí ẹ o ọmọ láṣojú. Ó bá lágbó bì olùwà lọ́wọ́ bá yọ bá ní báwù kí ẹ ọmọ láṣojú. Ọmọ ọ̀dọ̀ ọgbà lọ́wọ́ ìgbà tó mọ̀ ọwọ́ ẹ̀ ọmọ láṣojú. Ló ṣe bá bàjẹ́ ló ṣe bá bàjẹ́. Yọlá ìgbà tó mọ̀ ọwọ́ ẹ̀ ló ṣe bá bàjẹ́. Bàbá Adébáyọ̀ ìgbà tó mọ̀ ọwọ́ ẹ̀ ló ṣe bá bàjẹ́. Àrẹ̀mú ìgbà tó mọ̀ ọwọ́ ẹ̀ ló ṣe bá bàjẹ́. Àrẹ̀mú àdé. Àrẹ̀mú àdé. Àtẹ́ ló ní kí ẹ o. Àrẹ̀mú àdé. Àtẹ́ ló ní kí
asuma oni ma kiye are mu ade ogun tulu ni kiye are mu ade raji ni kiye are mu ade rapeti gogo ijoba ni ma kiye are mu ade tije ni ma kiye are mu ade omo faro omo faro tije mbo gbogbo ami ma so gbogbo ba mi kiye omo la soju waidi oni ma kiye omo la soju baba bukata na oni ma kiye omo la soju I care for the elderly over 4,000 people I care Are mu de bayo omo la soju Opo wa ri oni ma o kiye omo la soju Emi na kiye omo la soju Are mu popo le ni kiye omo la soju Seri se wa de o ri se wa e wo toro mo dẹ̀rẹ̀ dúró síbẹ̀ ó máa ma lọ wájú sí ni ẹ jáde bọ́ síta ẹ má ṣọ̀tẹ̀ ṣe rí iṣẹ́ wa ẹ ò rí iṣẹ́ wa. ìgbọ́rọ̀ ni ẹ wò ó ṣe rí iṣẹ́ wa. ṣásùn ni ọdún dùn wá ni ókè àbọ̀ ọ̀bẹ ni ṣe rí iṣẹ́ wa. Ọmọ lásojú o, ààrẹ mú mi o. Ọmọ lásojú o, ààrẹ mú mi o. Ọmọ lásojú o, ààrẹ mú mi o. Dé báyọ̀ ni, ààrẹ mú mi o. Tíjọ́ ìrí akárí o, àmì àṣẹ. Ìrí akárí o, àmì àṣẹ. Tíjọ́ ní gbogbo àárín mọ̀ ṣọ́, àmì àṣẹ. Ìrí akárí o, àmì àṣẹ. Ìrí akárí o, àmì àṣẹ. Ọlọ́run mọ́ máa wọlé ẹ̀ẹ́mọ́ aláàbá Súlé mọ́nà olówó. Ọlọ́run mọ́ Súlé. Àwọn kọ́ńdọ́ bá wa kí ló ń ṣe wọ́n o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùbá rè kúnlá. Olúwa yẹn fojú. Bàbá ọmọ gà bá kí bàbá. Gbalí Mustapha dòdò mi ò bá kí bàbá. Ojú ẹlẹ́gbà sùúrù lérè ilé ìdọ̀wọ́ ẹ̀ bá kí bàbá. Èèyàn bàbá wù ká bàbá kí bàbá. Arábà bí mi ò bá kí bàbá. Arábà bí gbogbo sùúrù lérè mú sí bàbá. Bàbá gbogbo ojú ẹ̀ lẹ́gbà. Gbogbo sùúrù lè kú sí bàbá. Èèyàn gbàdá bí láàrin náà kú sí bàbá. Bàbá ọmọ náà kú sí bàbá. Ọlọ́bàbá Fárúkù. Gbogbo sùúrù lérè ilé láwọ̀ ẹ̀ ló wà kú sí bàbá. Èèyàn bàbá burú káàtà kú sí bàbá. Ọmọ Musa Muhammed bàbá Liu Lamẹ́ríkà. Èèyàn Wàlí Musa Fáàmì ò kú sí bàbá.
gbogbo yin moki chamiwa shadelicious umar farouk ayobami classical smart autos gbogbo yin moki shade vicious kukuyo sadiq wasiu teluta koma gbogbo yin ku adu lo ti moki ajọṣe wa ko ni bajẹ ayinde mi wa si gbogbo yin moki dabi lola barista lọya mi dabi lola maṣa mi ẹkún adúlọ ti mọ kí àṣàkà ìdá àtúwọ ọmọbọlájí ọmọjúṣà bọlá mi yọ ọgọjì níjẹwù òde ẹgbọn ti fẹmi fẹmi ayinde o tafa nínú ẹ adùnrà ẹ aya gàdàdàdàdàdà màmá ga sí ẹwà mi dájú musa muhammed mi olórí pátápátá national president gbogbo rẹ ayinde ní nàìjíríà ẹbá kí musa ṣe oṣù lè máa tó ọlá ọmọ súlẹ ló pa fún ìlú ìlú tafa ẹ ti ṣe lú ẹ kò tí ì sanwó ẹ ẹ lè rí níìsí ẹ. ọlá ọmọ súlẹ̀ súlẹ̀ ìmọ̀ ọ̀rọ̀ ọlá ọmọ ló ń yó àtúnṣá kọ́kọ́rọ́ gbogbo abúlé ọ̀dọ̀ ọkọ̀ mọ́dúpẹ́ ọlá àmì ọkọ̀ àmì iná tàpánú ní alówólélé ọlọ́ba ọlọ́ba ní jésù bàbá abdulfatai bàbá jamiu bàbá malik bàbá baraka ọlá ọmọ súlẹ̀ ìmọ̀ ọ̀nà akẹ́ńjọ́ súlẹ̀ mọ̀nà ọmọ kí ẹ kí ẹ kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ gbogbo abúlé ẹ̀dọ̀ àdìsá súlẹ̀ mọ̀nà ọmọ kí ẹ kí ẹ oṣù lè máa ń tó oṣù oṣù lè máa ń tó ọlá ọmọ ọmọ kí ẹ oṣù lè máa ń tó. èèyàn súnlẹ̀ mọ́nà àjànàkú àròlé olùsẹ̀yìnbó ọkọ̀ àjọkẹ́ bàbá tájù ọlá ọmọ súnlẹ̀ mọ́nà tó pẹ́ súnlẹ̀ kọ́kọ́rọ́ ló pẹ́ búlẹ̀ dùn tàfọ́ ọmọga wọ́n lélẹ́yìn kí n fi sílù ayinde mi wá sí paraba bí wọ́n ní kí n fi sílù máa fi sí kí nílùú ẹ̀ papa mọ́ta bàbá fárùkù. Bàbá mọ́ta bàbá fárùkù bàbá fárùkù nǹkan kan ò ní ṣe é kò ní ṣe é nǹkan kan ò ní ṣe é. Ẹ ṣe lù fún ẹniwé wọ́n ti ṣílù kò ti bá ṣí. Bàbá mọ́ta wọ́n mọ́ta ẹ̀. Bàbá mọ́ta bàbá fárùkù nǹkan kan ò ní ṣe é nǹkan kan ò ní ṣe é. Kò ṣe òun sí bàbá kò sí bàbá. Ẹ gbọ́dọ̀ tàlú yẹn fẹ́lẹ̀ òní ẹ ti bo owó ẹ̀.
ati ba o won ti ba wo luwa won ti pin fun yin e ti gba ti won ti gba temi e bere si ni lu e wa ma build the hope ka ma fi ku ko ni se Hola, ma sule. Ilu ala omo, elulu efu. Ami. Etulu. Ola omo sule mona owo oko dupe kini kan oni se asejere ni ti e kini kan oni se ola he oni parun Ola omo sule mona oko dupe Atulu e perfect here O de koko pa lowo mi emi na ko You thought it was me. And she got him, but she got me. Allah, my soul, my Oh, I can do better. Allah, help me, Paru. I said to the Nichi, yeah. Allah, help me, Paru. I said to the Nichi, yeah. Allah, help me, Sule, Sule, Paru. Rere gbogbo di 27 of January lodo oko lomo arire mako ola baba yusufu gbogbo yi mo ki patapata oluwa ye fuji O se mo dupe Ola mo sule mo dupe dupe A jo se wa o ni beje eyan tari re mako ba ki bo ba lele eyan mi saye A ja ku pade o ni ba ya ko e ba mi ki shame mi saye wo ki e Oh, toka diya, babi jire mo meji. Yeah, oh, toka diya, awo kabi esi yo mi baiko, adam babi. Ha, banki shamsi mi, shamsi mi. Etini, ha, ha. Shamsi mi, shamsi mi. Omo tamo da Yusufu, shamsi mi. Yeah, oko kadija asuru, shamsi mi. Eyan ta de go roye ha, de mi yoki. Mr. Ye,
President, Papa Shalu, I want it back. And as I go to the point, I back here, got to. I don't know the book, but land. I can't remember what the kingdom. Oh, no, I don't know, Mr. Ye. And you can't bless your knee, my Yoshi. I want a baby, I do. Shame, you're about to be one of my name. Shamsi, you're about to be one of my name. I want this, I could say. I don't know if I'm sure, did he? Shamsi, Shamela. Hey, you have to know who I am, put in the Alabama, maybe, and you're unique. At the Palabo, Manifo, what's your way, sir? Keep that to go. Shamsi, Shamsi, Shamela. Tell me what you do, Shamela, Baba. Shamsi, oh my God, you both do that. You know I see you. Shamsi, mash, I do me a do you. Shamsi, oh my God, Shamsi, I can carry your Shamsi,
Eyan fowo sere mi o,
kiri ye. Oni kiri ye. Adisa de shamare. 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 Adisa de Eya ya bora mo kiya Adisa de shamare Eya ni shame ala ba Adisa de shamare Adisa de o mo ni shamsi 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 Aisha mo fe o boko Allah ti shema Dani da sulu mo ki wa na sibi amabala o so so mi o se wa isha isha etinu be ba ku mi to ba possible lale hele ma lo si lu je bu ore wale sax somi shebo diva he duro fẹ pari ise ayinde mo po lawo Ichi are ni keja araba bi Ashe to fun yin lati lo sinu je ore Eyin doku be ba fe lo ayowo nje wa Mo de jeri ka moru To ba pe je bu ode bayi bayi Wo ni sun moju What is it there si le de ayinde mo po araba bi Mo le pe won ni resort Come on, show just sile. Ella so, ella shomo. Arole, mo jari e. O ma parise. Yo wa ni luje, wole, o giri jamu. Arole, tabi e si ya wu, jale. O pa pa ate, tono. Aniki, la, o ma loni awa. Lala, Amajoye nla Olowa kile jobu Ilu pa mi ti Gomo baba ji de sowo lu Ai moye gomi no la pete mi lu je bu ore Oke Aisha Aisha Mansuru o mi to wa lowo e Eloni Oh, mi to wa lowo e. Oh da. Hey, te fe lo si jabu. Olori yin da. Ah. Baba ti re jamu. Mo ni ki da yin lala. Anyway, ko ni di mo. Ro mi ki fu yin. Ni wa te ti lo jamu o de lale yi. E to ti wa lowo yin, e mu mu si. E to ti wa lowo yin, e mu mu si. Wo di pate ma deje wo de te ba pe mi aju wa si wa ko fun yi. Ta. O so Aisha.
Aisha. Ayaka di osi ori ba Aisha. Aisha. Omo didi ni alawa mi. O ki e Aisha. Ayo ni ba eku Aisha. Aya jafo tori ti Aisha. Oba lo ni ki e o Aisha. O loju owo loju owo. Wai te ko bi loju iba te fun yin lowo kule. Do do ori akota so ni mo ba eh lo lale yi. Kule eti jawe ti yo eti bi owo eti bi api e ma wule faji ba temi o mi ke fun yin sugbo igba te ti lo oluwaye oni buji o gbadogo ola bi amo ni o to ni abi amo ni mi adeun adeun igba te ti lo. Okay, Fatima. Okay, Fatima. Fatima. Omani Fatima, Bintu. Fatima. Mobala Duromo, Kiyo. Ainde ara bambi kabiyesi oni baeku won ti se yin fun mi kabiyesi mi yo oba ni sare wa